àṣà ẹjẹ́jọ́ kẹ́nìrè. onílọ́jọ́ àbísáyò lónílọ́jọ́ àmọ̀mọ́ bíbélì kí n sáyò aráyé tẹ̀rẹ̀ sàṣẹ́ bàbá kẹ́nìrè tí lọ́jọ́ òbí lóní o. Ojìlé bílíkìwò ojìlé bílíkìwò nílọrin Àfọ̀njá ojìlé bílíkìwò. Ojìlé bílíkìwò ojìlé bílíkìwò nílọrin Àfọ̀njá ojìlé bílíkìwò. ọ̀pọ̀ tèwì orí mi àfiré ọlọ́dún ní mọ́dún ẹlọ́dún torí eré mọ́dún jẹ nínú gbó ẹ̀fọ́ mọ́dún jẹ lọ́dọ̀ oyin mọ́dún jẹ nínú abára epo ló mọ́dún jẹ lálárèrè èjò lámọ́dún jẹ nínú àpà òní lọ́dún Bílíámínù o Bílíámínù kúnlé tí gbogbo wa mọ̀ sí Bílíkíù Bílíkíù ti gbogbo UK èèyàn bá mi ò sà Sunday Igboho ni mò ń pèrè o iná gorí ilé bẹ̀jú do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  alósọmọdé gbàmọ́ lọ́wọ́ òjò dáyèrè pé sọmọ òjò wáìwáì oyin Ìbàdàn ó yá súnmọ́ mi sí bí ó wá mọ̀ kọ́ lọ́jọ́ bí ó ní kó sì mọ́ dárúkọ ẹni tó ní ẹ mọ̀ kọ́ lọ́jọ́ bí ká tó mọ̀ relé bàbá tó bọ́ lọ́jọ́ bí ó ní lọ́mọ. Happy birthday to you o Bílíkíù tí sọjọ́ òbí lóní o débòní ní sọjọ́ òbí rẹ̀ ó pẹ́ láyé o àní mo ní kó pẹ́ láyé àṣẹ ìṣàmọ́dún nínú ọlọ́lá òkúkú ní sọdún ìbànújẹ́ láti Olódùmarè ọmọ aráyè ò ní bẹ́ẹ̀ fọwọ́ sí lọ́pọ̀ Olódùmarè ọba ò ní kú wìwìrì kó mọ́ báwọn jíjọ ìyá ọmọ aráyè ò ní fẹ́ pa fún ọ lóúnjẹ jẹ tèmi tọ́pẹ́ lóní akíọ́ o lọ́lọ́ níkẹ́ lóní àwọn kí ọ ní gbèdégbèjọ olóòní fọdẹ́lẹ́ ìzàsẹ̀mọ́ lọ́dọ̀ Olódùmarè ọba ó ní ọkọ̀ àtìlẹ́yìn òun pánú ayọ̀ ló sì mọ̀ ṣe ìwọ onísọdún ìbànújẹ́ láti Olódùmarè ó yá yẹ káyẹlẹ bàbá tó bí àlọ́mọ Bílíkíù mọ́ níjẹ́ bí Ìlọrin Àfọ̀njá níjẹ́lẹ̀ bàbá tó bí àlọ́mọ Ìlọrin Àfọ̀njá ẹnu dùn tuyọ̀ ọmọ akéwù gbẹ̀rù ọmọ ṣàdúrà ọgbọ̀rẹ̀ ìlú tó tóbi tó yẹ wọn ò léegun rárá ẹ̀sìn léegun lé bàbá wọn àkọ́kọ́ lóró bẹ̀ wọn ìlú lágbàdì kéwù ni wọ́n ké ẹni Àfọ̀njá bá kàn lọrin òkúkú kéré rárá sáwọn lọ́tún àmọ̀yàn lọ́sì ọmọ ajífi kálámù dáwọn lẹ́kùn à ń ṣe kándúkándú. eégún wa búra bó bá dé gbórí pàká wa búra bó bá dé bẹ̀lẹ̀ èrò wa yóò pò wá búra bó bá lóbìnrin àìdògbò láyà ńlẹ̀ ọmọ ẹgbìnrin ọ̀tẹ̀ àwọn ọlọ́mọ òpó kọ̀rọ̀bìtì ooo èyí tí ń bẹ lálẹ́dẹ̀ Ọ̀yún àwọn ọlọ́mọ òpó kọ̀rọ̀bìtì alẹ́ yìí tí ń bẹ lálẹ́dẹ̀ Ọ̀yún òpó tí ó gbọ́ràn wọ́n ní akọ̀jù ẹ̀ síná iná tí ó gbọ́ràn wọ́n ní akọ̀jù ẹ̀ sómi omi tí ó gbọ́ràn wọ́n ní àfipọ̀tí líle mu ọtí líle tí ó gbọ́ràn wọ́n ní afọmọ líle mu ọmọ líle wo wá ní ó gbọ́ràn lọ́yọ̀ọ́ lé Àfọ̀njá ó gbọ́ràn wọ́n ní afọmọ mọ́ ilé wa mu wọ́n wá rán ọmọ mọ́ ilé wa lọ sójú ogun náà l'Àfọ̀njá lọ tí ó padà wálé mọ́ tó fi lọ tẹ̀lú Ìlọrin dó Ìlọrin Àfọ̀njá ní dùdú yọ̀gẹ̀rẹ̀ álímì tèmi. Bílíkíù òkú ọjọ́ òbí òní o ọdọọdún ní sábẹ́rẹ́ o ọdọọdún ni ó sì mọ wà tó sì mọ bẹ́ẹ̀ lápò Olódùmarè ọba Olódùmarè tó daṣọ àṣírí bọ̀rẹ̀ yóò daṣọ àṣírí tí kò ní ti láéláé bọ̀ Bílíkíù dákun bá wọn kí bá wà á gbó. Bílíkíù ọlọ́jọ́ ìbí. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.